káàárọ̀ òjíire ogun ti dé o. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ wọ́n ti dáná sun ilé Sunday Adéyẹmọ Ìgbòho. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ àwọn Fúlàní Haúsá ti ná bọ ilé Sunday Adéyẹmọ Ìgbòho ti tẹ́lẹ̀ tí wọ́n ń gbé tẹ́lẹ̀. Ogun ti dé o. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire ẹ dìde, ogun ti dé o. Gbogbo ọmọ kóòtù òjíire ibikíbi tẹ́ bá wà, ogun ti dé báyìí o. Wọ́n ti pè wá níjà o. Ogun ti dé. Ogun ti dé o. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ilé Sunday Adéyẹmọ Ìgbòho tí wọ́n ń gbé tẹ́lẹ̀ tó wà ládùúgbò Sókà ó wà nínú iná lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ń jóná lọ́wọ́lọ́wọ́ báyìí. Òjíire gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjìbí, ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho náà ń gbé tẹ́lẹ̀ kan tó kó wá sí èyí tán ṣẹ̀ṣẹ̀ kọ́, ó wà nínú ewu báyìí, ó ń jóná lọ́wọ́lọ́wọ́. Ó ń jóná lọ́wọ́lọ́wọ́ báyìí ní agbègbè Sókà. Ilé yẹn ń jóná lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ń jóná lọ́wọ́lọ́wọ́. Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, ilé bàbá, ilé wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wà ní Sókà, ó ń jóná lọ́wọ́lọ́wọ́ báyìí. Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire ogun ti dé o. Gbogbo ẹ̀yin ọmọ kóòtù òjìbí ẹ dìde, ogun ti dé o. Wọ́n ti wá gbógun wá ká wa mọ́lẹ̀. Eléyìí ti fi hàn fún wa gbangba pé ìjọba àpapọ̀ wọ́n lọ́wọ́ sí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí. Àtàwùsá àti Fúlàní lọ́jọ́ ń ṣiṣẹ́ pọ̀ báyìí. Gbogbo ọmọ káàárọ̀ òjíire ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ dìde. Ẹ tún yáyá ẹ dé, ogun ti dé o. Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tí a ń gbé tẹ́lẹ̀ ó wà lórí tó ń jóná lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ń jóná lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ẹ dìde. Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire ẹ dé, ogun ti dé. Ogun ti dé o. Ogun ti dé o. Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ń jóná lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọkọ̀ 5 ló gbé wá pẹ̀lú àwọn ọ̀kadà tó pọ̀. Wọ́n lórí ọ̀fẹ́ pé kò séèyàn ń bẹ àfàwọn ọmọ kéékèèké, gbogbo àwọn ọmọ tó bá ń bẹ̀ ni wọ́n ṣá. Wọ́n ti dá iná sun ilé o. Wọ́n ti dáná sun ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Wọ́n ti dáná sun ilé báyìí bí mo ṣe ń bá yín sọ. Wọ́n ti dáná sun ilé. Wọ́n ti dáná sun ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Wọ́n ti dá iná sun ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho lọ́wọ́lọ́wọ́ báyìí. Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ń jóná lọ́wọ́. Kò sí àwíjàre kankan tíjọba fẹ́ sọ fún wa. Kò sí nǹkan kan tíjọba Buhari fẹ́ sọ fún wa. Wọ́n ti pe ṣoṣo, wọ́n sì gbọ́dọ̀ rí ṣoṣo. Wọ́n ti pe ogun, wọ́n sì gbọ́dọ̀ rógun. Gbogbo ọmọ káàárọ̀ òjíire ẹ dìde. Ẹ dìde, ẹ dì máa ogun ti dé. Wọ́n ti sun ilé Sunday Adéyẹmọ Ìgbòho. Wọ́n ti dáná sun ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ó ń jóná lọ́wọ́lọ́wọ́ mo ṣe bá yín sọ̀rọ̀ yìí. Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tó ń gbé tẹ́lẹ̀ fún gbogbo ẹni tó bá mọ̀ bẹ̀, ó ń jóná lọ́wọ́ báyìí. Ẹ ṣíà prógámù yìí. Orúláwà ẹ ṣíà ẹ̀. Ẹ ṣíà ẹ̀. Ẹ jẹ́ kí gbogbo àgbáyé orí pátápátá. Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tó ń gbé tẹ́lẹ̀ ó wà ní orí jíjóná báyìí mo ṣe ń sọ yìí. Àwọn Haúsá Fúlàní ti dáná sun ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, IBADAN, gbogbo yín pátápátá, gbogbo ọba ilẹ̀ káàárọ̀ òjíire, ẹ dìde. Wọ́n ti fi hàn wá báyìí pé ogun làwọn fẹ́. Wọ́n ti fi hàn wá gbangba wípé àtàwùsá àti Fúlàní náà jọ ń ṣiṣẹ́ pọ̀.
wọ́n ti fi hàn wá wípé ọ̀tá wa làwọn jẹ́ torí ká tó lè ráàyè wọ ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tó ń gbé tẹ́lẹ̀ dájúdájú gbogbo àwọn ọlọ́kadà haúsá tí ń bẹ ní agbègbè yẹn wọ́n jọ mọ̀ sí ni. Ẹ dìde gbogbo ọmọ káàárọ̀ oòjíire, gbogbo ọmọ káàárọ̀ oòjíire pátápátá ẹ dìde o. Wọ́n ti pe ṣoṣo wọ́n sì gbọ́dọ̀ rí ṣoṣo, wọ́n ti tèṣù láyà wọ́n sì gbọ́dọ̀ rí ìjà èṣù, wọ́n ti fún èṣù ládìí wọ́n sì gbọ́dọ̀ rí ìjà èṣù. Ẹ dìde o gbogbo ọmọ káàárọ̀ oòjíire. Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tó ń gbé tẹ́lẹ̀ ládùúgbò Sókà ó ń jóná lọ́wọ́lọ́wọ́. Gbogbo ọmọ Yorùbá pátápátá tó ń bẹ ní Ìbàdàn lọ́wọ́lọ́wọ́ báyìí, tó ń bẹ ní Òṣogbo lọ́wọ́lọ́wọ́, tí ń bẹ l'Ábẹ́òkúta lọ́wọ́lọ́wọ́, ẹ bá bọ̀ wá sí Ìbàdàn ní àárọ̀ yìí ní ìsìn bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ń jóná lọ́wọ́lọ́wọ́. Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tó ń gbé tẹ́lẹ̀ tó ń bẹ lágbègbè Sókà ó ń jóná lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ń jóná lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀yin ọmọ Ìbàdàn ẹ̀ ń dé. Ogun ti dé. Wọ́n ti wá gbógun káwa mọ́lé. Ẹ dìde gbogbo ọba aládé ó yẹ ẹ dìde. Gbogbo ọba Ìgbòho. Wọ́n ti dáná sunlé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ń jóná lọ́wọ́. Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ó ń jóná lọ́wọ́lọ́wọ́. Àbájáde mítìn tá gómìnà ṣébi tẹ́ fẹ́ gbà yọ lélẹ̀. Àbájáde mítìn tẹ́yìn gómìnà olórí burúkú yìí ṣé tẹ́ fẹ́ ṣe lélẹ̀. Gbogbo ẹ̀yọ́ ọmọ káàárọ̀ oòjíire ẹ ti rí pé gómìnà yìí ni ọ̀tá wa. Ìgbà tó parí ìpàdé wọn ní àná, èsì rẹ̀ la rí lóru yìí o. Èsì rẹ̀ la rí yìí o. Àbájáde èsì ìpàdé wọn ò la rí yìí o. Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ń jóná lọ́wọ́lọ́wọ́. Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tó ń gbé tẹ́lẹ̀ ládùúgbò Sókà ó ń jóná lọ́wọ́lọ́wọ́ ni mo ṣe ń bá yín sọ yìí. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá gbogbo ibi tẹ́ ẹ bá wà ní Ìbàdàn, l'Ọ́ṣun, l'Ábẹ́òkúta, l'Ògùn, l'Èkìtì ẹ gbéra pa. Ìbàdàn yá. Wọ́n ti pe ṣoṣo wọ́n sì gbọ́dọ̀ rí ṣoṣo. Wọ́n ti pè fógun wọ́n dẹ̀ gbọ́dọ̀ rógun o. Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ó ń jóná lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tó wà lágbègbè Sókà ó ń jóná lọ́wọ́lọ́wọ́. Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ń jóná lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ yìí. Àwọn Fúlàní Haúsá wọ́n kóra wọn lógún lọ́gbọ̀n mọ́tò 6 ló gbé wá pẹ̀lú ọ̀kadà tó pọ̀. Wọ́n dẹ̀ dá iná sun ilé yẹn mọ́jú. Wọ́n dáná sun ilé ìmọ́jú, wọ́n ṣe gbogbo àwọn ọmọ kéékèèké tó bá bẹ̀ wọ́n ṣe wọ́n léṣe. Ẹ̀yin Yorùbá ó yẹ ẹ gbéra. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire ibikíbi tẹ́ ẹ bá wà. Ó yẹ ẹ dìde bí mo ṣe ń sọ yìí, ẹ dìde ẹ gbéra ẹ máa bọ̀ wá sí Ìbàdàn. Ẹ gbéra tó bá ṣe pé lóòótọ́ ẹ ń ṣe ọmọ àlè ilẹ̀ Yorùbá. Tó bá ṣe pé lóòótọ́ ẹ ń ṣe ọmọ àlè. Ó yẹ ẹ gbéra. Ogun ti dé. Wọ́n ti pè fógun o. Wọ́n ti pè fógun. Wọ́n ti pè fún ogun. Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tí ń bẹ ní agbègbè Sókà kan ń gbé tẹ́lẹ̀ fún gbogbo ẹni tó bá mọ̀ bẹ̀. Ó ń jóná lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ó ń jóná lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí o. Ó ń jóná lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Ó yẹ ẹ dìde gbogbo ọmọ káàárọ̀ oòjíire. Ẹ dìde. Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ó ń jóná lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ yìí. Àwọn Fúlàní Haúsá wọ́n ti dá iná sun ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Àwọn Fúlàní Haúsá wọ́n ti dáná sun ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire
ó yẹ dìde. Ẹ ń béèrè pé ká fi fídíò hàn yín, á fi fídíò hàn yín, àmọ́ bá a ṣe ń bá yín sọ yìí à fẹ́ kẹ́ ẹ máa mọ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni. Á dé ibẹ̀ gangan láìpẹ́ yìí, á dé ibi tó ti ṣẹlẹ̀ láìpẹ́ yìí, àmọ́ bá a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí ó ń jóná lọ́wọ́lọ́wọ́. Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ó ń jóná lọ́wọ́lọ́wọ́. Gbogbo ẹ̀yin gómìnà àbájáde ìpàdé yín àti rí o. Àbájáde ìpàdé tẹ́ ẹ ṣe lánàá l'Oǹdó àti rí o. Ìpàdé tẹ́ ẹ ṣe àti rí èsì rẹ̀ o. Àti rí sí ìpàdé tẹ́ ẹ ṣe. Èsì ìpàdé tẹ́ ẹ ṣe ni pé ẹ fẹ́ pa Sunday Ìgbòho. Ẹ sì lè rí pa. Ọlọ́run ò ní fẹ̀mí rẹ̀ léyìn lọ́wọ́. Ilé tẹ́ ẹ dáná sun àṣemọ yín lẹ́yìn ṣe. Ilé tẹ́ tó gómìnà rẹ̀ ní FK. Ọmọ yín ò ní SK, aya yín ò ní SK. Ẹ ti pe ṣoṣo ẹ̀dẹ̀ rí ṣoṣo, ẹ ti pe fógun ẹ̀dẹ̀ rí ogun. Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ó ń jóná lọ́wọ́lọ́wọ́ ni mo ṣe bá yín sọ yìí. Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ó ń jóná lọ́wọ́lọ́wọ́ ni mo ṣe bá yín sọ̀rọ̀ lọ́wọ́ yìí. Láìpẹ́ lájìnà á wà ní ibi ilé yẹn gangan láti fún yín ní fídíò ẹ̀, ẹ máa wò live. Torí à ń lọ síbẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni mo ṣe bá yín sọ̀rọ̀ yìí. Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ó ń jóná lọ́wọ́lọ́wọ́. Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ó ń jóná lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí o. Ẹ̀yin gómìnà a dúpẹ́ lọ́wọ́ yín o. A ti rí èsì tẹ́ ẹ fẹ́ fún wa padà. A ti rí ohùn tẹ́ ẹ fẹ́ fọ̀ jáde. Ẹ̀yin ààrẹ Muhammadu Buhari ó dá wa lójú wípé retaliation ìdápadà ní tẹ́ ẹ ṣe, ẹ wá gbẹ̀san ni. Ṣé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ló sunlé sẹ́ríkì náà ni? Kí ló dé tẹ́ ẹ fi lọ́ọ́ rè dáná sunlé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho? Ẹ ti pe ogun ó sì ti dandan kẹ́ ẹ rógun, ẹ ti pè fúnjà ó sì dandan kẹ́ ẹ rí jà. Gbogbo Haúsá Fúlàní, gbogbo sábò yín pátá láti ṣetán báyìí. Gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà àti ṣetán láti fún yín lógun. Ẹ ti pe ogun, ẹ sì gbọ́dọ̀ rí ogun. Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ó ń jóná lọ́wọ́lọ́wọ́. Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ó ń jóná lọ́wọ́lọ́wọ́. Ẹni ká yé kọrin ká fún yín ní evidence. Á lọ ṣó rẹ̀ nísìn. Á fi evidence hàn yín. Kò sí pé bóyá kìíní kan èyí parọ́ ọrú ẹ̀. Sábẹ́ wá parọ́ fún yín pé wọ́n dáná sunlé ni. Àbó lórí burúkú ni yín ni. Sábẹ́ parọ́ ọrú ẹ̀ ni. Ṣé wọ́n máa fi mo dákú ṣeré ni? Anílẹ̀ ń jóná. Ẹni ká fún yín ní fídíò. Á fi hàn yín nísìn. Á fi hàn yín. Ilé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ó ń jóná lọ́wọ́lọ́wọ́ ni mo ṣe ń bá yín sọ. Ó ń jóná lọ́wọ́lọ́wọ́. Ó ń jóná lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ yìí. Ẹ rí fídíò láìpẹ́ yìí. Ẹ rí live láìpẹ́ yìí. À ń lọ sí tí ẹ̀yìn ìkọ̀ròyìn wa tó bá ti débẹ̀ ní ìsìn á jọ rẹ̀ live. Ẹ rí bí ẹ̀yìn tó àrà tán fi dá. Ẹ rí àwọn ọmọ tó ń ṣe léṣe nílé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ogun ti dé o.